this vertically again, among this money that was spent is a sum of 35.5 million naira that realized as investment income. The money we deposited in the bank and we got interest income from, we rather about over 35 million naira is among this money that was spent. And that is to say that I owo ta na yi ninu e je awon ere owo to ko ori owo ti a fi pamọ sile fi ile pamọ ile fi pamọ owo ta so yi o je million 35 abo ere lori owo ti a ti fi pamọ no vous disons que ce sous que nous avons dépensé ça fait partie des dépôts l'argent que nous avons déposé à la banque qui donne des intérêts. Ces intérêts-là, nous les utilisons pour ces travaux. Donc nous avons les stratégies que nous avons mises en place pour que nous n'avons pas de dette en cours à payer. Donc nous avons de l'argent fixe, déposé à la banque, c'est-à-dire l'argent que l'on a déposé et qui donne les intérêts. Et ça nous sert à financer des... Que Dieu nous assiste. Let me specifically appreciate and recognize a special donation that is symbolic toward this project and is made from U.S. Diocese. U.S. Diocese sent to us $100,000, which is equivalent of 36 million naira toward this roofing. Allah to dupe lowo eni to ba sele ti a ba o ya ka rojo olore kari ka si roti osika lawujo won ni nigbati abere ise yi awon eyan wa to wa ni ilu America won fi owo ti a mo si $100,000 won fi ranse si wa $100,000 igbati a se owo yen o je bi $100,000 ni o je o pelu awon owo ti anofun ise. Nous vous annonçons aussi qu'il a des donateurs qui ont fait du bien. Et quand quelqu'un le fait, il faut le dire. Nos frères qui sont aux États-Unis, le diocèse des États-Unis, ils nous ont donné $100,000. Et quand les $100,000 ont fait la monnaie, on a trouvé 36 millions de naira. Ça nous a aidé à concrétiser beaucoup de choses au niveau de notre basilique. This pulpit here, both the one there and here, were donated to the church free of charge by CCC International Youth Council. Àwọn àga ìfilọ̀ àti ti ìwàásù tí a rí yìí ọ̀fẹ́ ní àwọn ọ̀dọ́ ìjọ yìí ni wọ́n fún wa òun lè rí yìí kò ná wa ní kọ́bọ̀. As the people of Sosi, Kosi Wale Pipit, que nous avons fait ici, ça ne nous a pas dépassé un centime. C'est une de nos paroisseurs qui a fait le don de fabriquer cette pupitre sans nous prendre un sou. C'est comme ça que l'œuvre de Dieu avance. We want to appeal to, look, like I've said before, we want to appeal to every one of us to please partner with us. We have our intention to commission this project come December 2018. So we need everybody's support. We need your support. We need your partnership. Gold partnership, diamond partnership, we have said it earlier. We do not want to repeat it again. God bless you as you do so. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ ṣíwájú, a fi Ọlọ́run bẹ̀ wá, a bẹ̀ wá, ẹ bá wa fi owó sanwó pọ̀, ẹ dúró tì wá, èrò ọkàn wa ní pé ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ ni wọ́n ti ń bẹ tí àmì rẹ̀ sì wà láàyè. Nígbà tí a bá wá ní ọdún tó ń bọ̀, a fẹ́ ṣí ilé yìí ní tuntun. A bẹ̀ yín láti dúró tì wá, ẹ bá wa fọwọ́ sanwó pọ̀ kí ó lè ṣe é ṣe. Bí a sì ti ń tọ́wọ́ bà pọ̀ wá tá a ránṣẹ́ Olúwa lọ́wọ́, Olúwa yóò fi ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Ẹ ṣe àdúpọ̀ lọ́wọ́ yín. Nous vous demandons encore une fois de nous soutenir pour ce grand projet parce que nous voulons l'année prochaine, décembre l'année 2018, finir le projet. Mais nous avons besoin de vos dons individuels, collectifs. Soutenez-nous. Sans vous, nous ne pouvons pas arriver. Mais ensemble, on peut construire. Et le monde entier verra que l'église du christianisme céleste est de nouveau de retour. Que le nom de Dieu soit béni.
Let me reassure you on behalf of the pastor and the board of trustees that we shall be accountable for every cobble spent on this project and indeed any other project or any other income that come to the church. We have clear records to give at any given time. We will give records to you, including the minute one, when the time comes. God bless you all. Ní orúkọ bàbá wa, olùṣàgùtà àgbàjọ yìí àti ìgbìmọ̀ tí wọ́n bá wọn ṣiṣẹ́, a fi dá yín lójú wípé bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, a ó máa ṣe àlàyé fún yín bí a bá ṣe ná owó ìjọ yìí títí kan kọ́pọ̀ tí ó kéré jù, a fi dá yín lójú, a ò ní fi ohunkóhun pamọ́ fún yín, a ó máa sọ fún yín, ẹ sì lẹ́tọ̀ọ́ torí pé gbogbo ara jọ lówó láti béèrè lọ́wọ́ wa. Bí ẹ bá sì ti ń béèrè, a ó máa ṣe àlàyé fún yín. Ẹ ṣe àdúpẹ́. Nouveau confirmant encore une fois que ce projet, le comité d'organisation du projet, vous dit que tout est clair. Il n'a rien de caché. Nous allons vous donner les comptes de 1 à 0 francs. Comment nous les avons dépensés? Vous avez droit de connaître, car rien n'est caché au sein de notre église. Tout est transparent. Nous voulons la transparence et nous travaillons dans la transparence. C'est pourquoi nous demandons votre soutien. Si vous avez des choses qui ne sont pas claires, que vous voulez savoir, nous sommes à votre disposition. Parce que c'est votre travail, c'est votre droit. Que l'Éternel Dieu vous assiste. Ejo, eja fetile. Le Iya ati baba ọmọ meji to wa nbi Elizabeth Ojulari ati Elija Apara. Ejo kan wa mu wọn. Ó dàbí pé níbẹ̀ yẹn wọ́n faṣọ bọ̀ ọ́lá òtútù láti bàtà ti kúrò ńbẹ̀. Bákan náà ìyá Adọ́lápọ̀ Sunday náà. Ejo ẹ wa mu wọn bi atorí ọlọ́wọ́ abẹ̀yìn ni. Ìyẹn ní a fẹ́ ka àwọn tó máa ṣe iṣẹ́ nígbà tá a fẹ́ gba oúnjẹ alẹ́ Olúwa. Abẹ́ láti pẹpẹ ẹjọ́. The names are going to be read to our hearings are the names of those who are to administer the Holy Communion. Please let us listen. Effectivement. Nous voulons annoncer les personnes qui seront les officiants pour la communion et nous allons commencer par les appeler à l'autel. Ẹjọ́ dúró ẹjẹ́ kẹ́tọ́ lọ o ní pẹpẹ bàbá Nunanya. Bàbá Àjàó, àwọn bàbá lárìndé wá ló tì wọ́n, àwọn ló máa bẹ̀rẹ̀ sí ṣe tipẹ́pẹ́ títí dé ìta níbí yìí. Nígbà tí Pa Morgan, Pascal, Ṣàánú àtòyè Kúnlé, wọ́n mú gbogbo ibẹ̀ láti bẹ̀ dé ibi dé Midu níbẹ̀ yẹn. Ẹjọ́ wọn tá ń pe orúkọ wọn yìí nínú àwọn àgbà òṣìṣẹ́ Olúwa, ẹ má jẹ́ ká túnbẹ̀ sí wá wa kiri o. Abẹ̀yìn ní eléyìí ti ṣe Midu níbẹ̀ yẹn níbi ààyè wọlé obìnrin àìtọkùnrin ń bì yìí. Àwọn bàbá wa Yọdélé Jéhò Gbẹ́kẹ̀ Ọlábọ̀dé àwọn ló máa wà ńbẹ̀. Then bàbá wa Ògúndípẹ̀ àti Matthew Hosu àti Adébànjọ Alápẹ̀rẹ̀ wọ́n mú ìsàlẹ̀ lọ́hùn, wọ́n mú lọ. Nígbà tí eléyìí ti ṣe bàbá Mọ́kúsọ̀tà Àkóso Ọláníyì láti Ìbàdàn àti Leo wọ́n lọ sí ilẹ̀ mímọ́ ibẹ̀ náà ti máa ṣe iṣẹ́. Then ní òkè níbi gálárì yìí àwọn bàbá wa Mọ́gàjì Ọlálẹ́yẹ Ọlọ́jẹdé àwọn ló máa mú òkè níbẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí sáà fún wọn. Then ní eléyìí ti ṣe ẹ̀yìn pápátá lọ́hùn bàbá Toríọlá Noah àti Atọ́lágbé. Then Fímè lẹ́yìn bàbá wa Bọ́lá Ọlálẹ́yẹ Alágbàdo Pópóọlá Adéwuyìn àti eléyìí ti ṣe Atọ́lágbé. Bí a ṣe sọ nìyẹn, ẹjọ́ ẹ má sá lọ, gbogbo wọn tá a pè yẹn a ní àti ṣe ẹ dúró kẹ jẹun kẹ tó lọ, àṣẹ ṣàmọ́dún o. Emmanuel Okewo Muba Olùyarí Elizabeth Maria Ìlúfẹ́mi Espaso Daniel àwọn ọmọ tí àwọn ànìyàn. Bákan náà wọ́n ní ká pe Ṣẹ́gun Sọ́náìkè kó lọ rí Màmá Grace Adégbùyìn
àti Deborah Agbárádé Ságúnsọ́nà Ìkẹ́ ló yẹ kó tọ́jú àwọn ọmọ méjì yẹn. Wọ́n ò rí àwọn ọmọ yẹn, wọ́n ò rí Ságúnsọ́nà Ìkẹ́ náà. Yọjú síta láti rí àwọn ọmọ yẹn, láti rí màmá wọn. Lorua di Mekọ, va nous adresser pour quelques minutes s'il vous plaît. Il va venir. Di Onímẹ̀kọ́ of Imẹ̀kọ́. Wọ́n ní bàbá wa Olúmẹ̀kọ́ ti ìlú Imẹ̀kọ́, wọ́n máa bá ìjọ Olúwa sọ̀rọ̀. Ẹjọ́ jẹ́ ká tẹ́tí sílẹ̀ láti gbọ́ wọn dáadáa. The Olúmẹ̀kọ́ of Imẹ̀kọ́ is going to address the congregation. Please let us listen to him properly. The meeting of prophets and prophetesses scheduled for January 18, 2018. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ayọ̀ katọ́líjọ ìní òye. Ayọ̀ katọ́líjọ ìní. Ayọ̀ katọ́líjọ ìní òye. Ayọ̀ katọ́líjọ ìní. Àwọn aláyọ̀ katọ́líbi. Gbogbo àwọn aláyọ̀ katọ́líbi. Àwọn lẹ fojú sọkun lọ́dọ̀ olùgbàlà. Ayọ̀ katọ́líjọ ìní òye. Ayọ̀ katọ́líjọ ìní. Inú kí n sọ kétu. Inú ń dùn lọ́pọ̀lọpọ̀ láti rí nǹkan yìí ṣẹlẹ̀ ibí lónìí. Bàbá Ògùfọ̀ gbọ́ kétu dalẹ̀ tó. Inú mi dùn láti wà níbí ilé ni. The cabinet is saying he's very very happy to be here today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. He gives glory to God Almighty. Mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́. He is seeing what is happening in Celestial Church and is highly impressed. Gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn mi ń sọ tèmi náà ń bá wọn sọ tájọ́ ń sọ lórí ìjọ mímọ́. O ti change. He has seen a great change in this church. It's a witness for the change in this church. Tẹ́lẹ̀ nǹkan tí mo máa ń sọ especially tí wọ́n bá rán àwọn ikọ̀ wá sọ́dọ̀ mi máa ń sọ pé tẹ́lẹ̀ ò pass, tẹ́lẹ̀ ò fail, tẹ́lẹ̀ ò kúrò lójú kan ṣo. Ṣùgbọ́n nsìn tẹ́lẹ̀ ò tí ì débi tí Ọlọ́run mú un lọ tẹ́lẹ̀ ti kúrò lójú kan o. Before now, each time the hierarchy of the church came to him, what he would say was that Celestial Church of Christ had been stagnant. But today, he is affirming it and is publicly testifying that even though the church has not got to its destined destination, it has moved. Bí Ọlọ́run ti pa mí lẹ́nu mọ́ kí n má sọrú ọ̀rọ̀ yẹn mọ́, gbogbo ẹnì kọ̀ọ̀kan tó lọ́wọ́ sí láti jẹ́ ká má sọrú ọ̀rọ̀ ẹ̀gàn bẹ́ẹ̀ mọ́ sí ìjọ mímọ́ ní agbára Ọlọ́run, gbogbo àwọn tó bá ń gàn yín Ọlọ́run á pa wọn lẹ́nu mọ́. He publicly admits that he was part of those who scorned this church before now. And he's praying that because God has stopped the scornful attitude that each and every one of us that has for one reason or the other, in one way or the other, contributed to the stoppage of this scorn of this church. Whoever is our enemy that is struggling or trying to scorn us, God will stop them. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá wa Emmanuel Mobi náà Shofa àti gbogbo ẹ̀yin kan Ọlọ́run lórí òkè yìí pátá tí
tí Ọlọ́run lò fún iṣẹ́ yìí ní agbára Ọlọ́run ayé yín a máa tẹ̀síwájú. He prays for my father, Reverend Pastor Obi Nod, and for those of us who one way or the other contributed to the success of this church, God will always be with us and stand by us. Gbogbo ẹ̀yin tẹ́ ò jẹ́ kí ìran tí Papa Ọ̀ṣọ́fà olùdásílẹ̀ ìjọ yìí ní tẹ́ ò jẹ́ kí ìran yẹn kú. Ìran tẹ́yìn náà Tọ́lọ́run ìran Tọ́lọ́run fi sínú ayé wálé ayé kò ní dòkú lórúkọ Jésù. Those of us who in one way or the other contributed to ensure that the dream of our father, Reverend Pastor Founder SBG Ọ̀ṣọ́fà, comes to reality, all our expectations and dreams in life will come to reality. Ní orúkọ gbogbo ọmọ ìlú mẹ́kọ àti àwọn bàbá wa, torí bá a ṣe wà ń bẹ̀ yẹn, mo wá pẹ̀lú àwọn olóyè, mo wá pẹ̀lú bàbá mi Emeritus Professor Anthony Ijala Aṣíwájú tó jẹ́ balógun ìlú ìmẹ̀kọ àti aṣíwájú ilẹ̀ Yé wa. Mo sì wá pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ìmẹ̀kọ Àfọ̀n. Gbọ́ abá ní ètò pọ̀, gbogbo wa ò lè sọ ọ̀rọ̀ tán, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí wọ́n fi sí mi lẹ́nu ni wípé nísìnyìí a gbàgbọ́, ìmẹ̀kọ gbàgbọ́ wípé Ṣẹ̀lẹ̀ lè kọ́ yunifásitì. Ṣẹ̀lẹ̀ a kọ́ yunifásitì. On behalf of himself, the entire citizen of Ìmẹ̀kọ, especially the Aṣíwájú, the balógun of Ìmẹ̀kọ, our brother Professor Aṣíwájú, the executive chairman of Ìmẹ̀kọ Àfọ̀, who are all present here, and all citizens of Ìmẹ̀kọ, giving thanks to God Almighty, is appreciating the effort of the Celestians, and is saying that they now believe that Celestial Church of Christ will have its own university here in Ìmẹ̀kọ by God's grace. Kò dìgbà téèyàn bá wá sọ fún wa ńsìn, mo mọ̀ nítòótọ́ pé ìjọ ológo níjọ Ṣẹ̀lẹ̀. He does not need a soothsayer tell him that Celestial is a church with a lot of glory. Gbogbo ọmọ ìlú mẹ́kọ nílé lóko lẹ́yìn odi, à ń lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ti bá wa orúkọ ìlú yìí nígbà tá a jókòó síbẹ̀ yẹn. Bàbá mi Aṣíwájú sọ fún mi pé ìran orúkọ ìmẹ̀kọ yìí ń bá ni gbéga yìí, orúkọ ìlú yìí tí ẹ̀ ń bá wa gbéga yìí, torí ìmẹ̀kọ ìlú tí orúkọ ẹ ti wà lókè nígbà àtijọ́ ni. Nígbà tí àwọn òyìnbó dé district mọ́kànlá àbọ̀ ni àwọn òyìnbó pín ilẹ̀ Yorùbá sí, ibi tó kéré jù nínú gbogbo district tó jẹ́ àbọ̀ orí ẹ̀ òun ni Òṣogbo, lẹ́ni Òṣogbo ti di state capital. Ìmẹ̀kọ tó jẹ́ full fledged district ńgbà yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọ Celestia, ẹ ṣe é lọ́pọ̀lọpọ̀. Iwájú lọ̀pá ìbìtì yẹn a máa rí sí ní agbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ ní kí n sọ fún yín pé Ṣẹ̀lẹ̀ ni gbogbo ìní o. Thank you, God bless you. Because Celestial Church of Christ has received the glory of Ìmẹ̀kọ, all images of Ìmẹ̀kọ are very appreciative, and he is saying on behalf of Ìmẹ̀kọ citizen to appreciate, and he is saying thank you and God bless. Essentiellement, le passé, le présent, l'avenir. En ce qui concerne le passé, le roi nous a dit qu'il y avait des plaintes, on n'était pas content parce qu'on voyait l'église du christianisme céleste, mais l'église ne paraissait pas dans la position de faire quelque chose de concret. Donc, le peuple n'était pas content. Mais ça appartient au passé. Mais le présent, c'est que le peuple d'Ìmẹ̀kọ jette un coup d'œil à ce que nous faisons à l'heure actuelle.
Il voit que l'Église maintenant fait beaucoup de progrès, ce qui les oblige de changer de vue pour dire que l'Église maintenant est prête à faire beaucoup de progrès. Pour l'avenir, ils disent simplement que le peuple de Mekka est prêt à nous soutenir. Ils prient pour nous, ils remercient tout le monde qui a fait, qui a soutenu les efforts. En particulier, ils vont remercier le pasteur, son éminence, Mobino Chofa, pour sa direction à la fois spirituelle, administrative, dans tous les domaines. Donc le peuple de Mekka maintenant se trouve dans une position de penser que l'avenir sera toujours un avenir de gloire. Le monde est convaincu maintenant que l'église du christianisme céleste est une église de gloire. La gloire est là pour nous et il vous remercie. Conclusion, il dit que l'église du christianisme céleste doit avoir l'université céleste à Imeko. Voilà. Alléluia. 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 A dupe pupo lo kabiyesi fun awon iwuri oro ton so fun wa. Ge bi bo tin so fun won ta nso a sese bere ni. O ma ma da ju bayi lo ni jojumo ni. Ti university ton so lagbara Jesu sise lo ma sise. O ti so fun won pe ba tin yose kan la mese keji. Oluwa fi fun wa se. Nigba odoju wa ni gbogbo e de ma se sele lagba Oluwa. Mo wa fe so nkan fun kabiyesi awon oyinbo to sise nibi ile Greece na ti wa won wa so pa awon ti sise ni ilu kan to dabi Mekka ri nitori pe ni ilu yi awon ni accident kankan eyan kan o ji won o ji okoro okuta kan ta ba so pe won ji cement lo eyan kankan wa yo won lenu kan ni awon lamode le kan ba yo won won de ni ke do yo won lenu won sise peacefully gbogbo nkan won lo save and sound inu won dun won na ti riru e ri so mo fe ki kabiyesi mo ayi me kan ko rire e pa ta won fun me kan fun yen o lo wa pelu wa nisin e jo e awon akorin ijo to wa latodo baba yansun ti won wa agbo pe won se iwe kan lori papa osofa bi mo bi we ba wa bi nisin bo to wa korin e wa olorun o ba wa pa ijo yen pada won wa loke si fun iseju marun kan fun a lori won ba soki kan baba to bo sura kan wa su e se so wa loke be abi awon akorin lati jo baba yansun won abi abo si be iseju marun ya ki a e ma pe e se po. Thank you. Se wa nbe kan fun a lori iseju arun kia kia awon baba lo fun won lase yen etiti eje ipo akorin akorin iseju marun tó ọba ti rẹdí kí a lọ sórí ìwàásù wọn á dẹ máa kọrin wọn létà bẹẹ ni àbí bẹẹ kọ wọn ti rẹdí wọn ti rẹdí yes or no wọn ti rẹdí sir. Engineer,
Baji. Are you ready or not? Yes, we are ready, sir. Okay, I do the lady wasu. Ijawa gbagbo. Mo gba Olorun baba Olodun arigbo. Elada run aye. Mo gba Jesus Christ gbo. Omo re nikan se Oluwa wa. En ta fe mo loyun. Ijawa gbagbo. Oji nde pomo oro ke oro o si joko lo oro ni ebe na ti se daju awon yoku mo gbe mi mo gbo pa ni akapo mo pa olorun mo ti ma re gbo anadoro mo ye mo pa Jesus Christ gbo omo re nkan ise Oluwa. Ṣèdájọ́ ààyè òun òkú. Ìjọ Celestia mímọ́. Ìdàpọ̀ àwọn èèyàn mímọ́. Ìdáríjì ẹ̀ṣẹ̀. Àjíǹde ara ní ìsà òkú. Àti ètí kò ní ìpẹ̀kun. Àmì Jehovah. Jésù Kristi mímọ́. Máíkẹ̀ mímọ́. Ọlọ́run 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 ọba ìmọ́lẹ̀. Lónìí àdúgbò ẹ̀fọ́ ọlọ́run wa tá a ń ṣe ìrántí ti bíbí ẹ̀ sínú ayé láti wá gbà wá là kú lọ́wọ́ gbogbo ẹ̀rù ẹ̀ṣẹ̀ wa ògo ni fún Jésù Kristi pẹ̀rùn wa. Hallelujah. Ìtorí pé kì í ṣe gbogbo oúnjẹ tí à ń jẹ ayé yìí ní yú ẹ̀dá tí bẹ́ẹ̀ ṣe gbogbo ọ̀rọ̀ tí ń jáde látẹnu ọlọ́run ọlọ́run wa wá fi ọ̀rọ̀ rẹ fi yó wa. Àmì ọ̀rọ̀ rẹ kó jí wa kó ní ohun ìkó. Àmì ní tí ó ṣe fẹ́ rẹ tí ó rí ìrìn àjò tó lódodo tó mọ túnà rẹ ṣe òun ní pọ̀rọ̀ fẹ́ olùbẹ̀wọ̀ ìjọba òun à ń ṣàfẹ́rẹ́ sí ìjọba òun ètò ìṣòwò fún wa ìgbà tá máa ń ṣe lórí ayé yìí òun pẹ́ẹ́jẹ́ kó kàwá ká pàdánù ìjọba òun. Ìjọba òun ó ṣùwọ́n fún wa ẹ̀jẹ̀ ká máa tún ọ̀dọ̀ ọlọ́run ṣe ìkẹ̀mí ọ̀run kó jọba nínú ayé wa. Jésù tàbí fún wa kó lè ráyè nínú tẹ́ḿpìlì wa láti máa bá wa jẹ láti máa bá wa mu. Àmì títí láéláé. Àmì
Hallelujah. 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 Hallelujah ni ori isegun. Olorun oba mi. To wa saye fu wa. Je ale se ni otito ni ododo. Ijo yi o si joko sori ife. Nipa ife Olorun fi do won ataye. Nipa ife Olorun ti da monia ni na oran re. E wa ka da omo ni na oran wa. Ife yi la soru. Ife ti Olorun ni si wa. To ni si eniyan. Tuni si an baba wa an ya wa ti gba yen eda very either o fe won fi fe to fe won o ti se ngogo sile fun won jije mumu awon eniyan o ni sise mo mo je ko mo mu sugbon afa ofa wa ai gboran to si oluwa Olugbe asubu Oluwa ko sanu fo wa ninu subu wa je ka dire ka rin to lododo ka mo mura si ijoba o te pe abi omo kan fu wa to ko la to pe run wa ka la fi a ko le wa laarin omo lale lafia wa saye bi ade lafia to ni je re ti ri gba je mo ti ri gba omo mi ni Jesus Christ omo mi gidi gidi ni ti be ta ba gbe we ti prophet ada shot ale a ti kini ni de se ke ke sa ke fa okukute jese wa ah kankan a jade lati okukute jese wa kankan yoo si fu jade lati inu gbogbo re kankan to je lati inu gbogbo re emi oluwa yoo si bale emi ogbon ati oye Emi igbimo ati agbara Emi imoran ati iberu Oluwa pataki emi imo ati iberu Oluwa omo niyan beru Olorun ninu aye re beru fun gbogbo ofin to ko sile fun wa bene beru beru pupo sora mo eniyan fun gbogbo igbese re iyanju aye re sun Olorun gbadura sona a si ri isegun igbala to wa saye olugbala to wa saye mo gbadura ko wa saye fun ri kankan wa This church is centered on love and is found on love. But have you gotten the love of God in you? Have you allowed the love of God to dwell in you genuinely? Because our Lord Jesus Christ is the peace of peace. Have you allowed this peace of the Lord to be in your life? Because the Bible tells us in Isaiah chapter number 11 that there shall come forth a rod out of the stem of Jesse, and a branch shall grow out of his root, and the Spirit of the Lord shall rest upon him. The Spirit of wisdom, understanding, and the Spirit of counsel, and mind, the Spirit of knowledge.
and of the fear of the Lord. In your dwelling in life, fear God. Obey all his commandments. Be weary of his words. Don't go against the will of God. Our Father God has prayed that as you are celebrating the birth of our Lord Jesus Christ today, the grace to fear God, the grace to do the will of God, the grace for you not to be disobedient like our forefathers and mothers in the Garden of Eden, because it is due to disobedience that great love God has for us was lost. And in celebration, we must wake up from our slumber and embrace the love of God, the divine love, and allow the light perpetual of God Almighty, which is Jesus Christ, to reign supreme. The grace to do the will of God shall be bestowed on us in Jesus' name. Ninu gbogbo isisi emi mi mo tin gbe ninu Oluwa Jesus Christ dere demi mo ri okan ninu emi je ale ni okan ninu emi gba je ati ni awa tan pe ara ni ni gbagbo. In all the virtues of our Lord Jesus Christ, we've seen a lot of gifts: the spirit of counsel, might, the spirit of knowledge, and the fear of the Lord. Have you, as a Christian, have you, as a son of God, gotten any of these virtues? You that you call yourself Christian, we that we call ourselves Christian, do we have any of these virtues at all? Emi mimo emi orun ti Kristi ni gbogbo qualities ti awon emi yen o jo mi roju ti Olorun ba le fun mi ti ba tun le fun mi emi ti n be ninu re emi irisisi to ni Olorun mi bu sinu okan oruko kan wa emi wa sodolo di omo Olorun ki gbogbo ese to le ma re koja wa ko se ni ipin ise mo. Le pasteur nous annonce que l'amour que le Seigneur a pour nous, pour nous envoyer son fils, un fils qui a l'esprit de paix, l'esprit d'amour, l'esprit de sagesse, et que c'est cet esprit là que nous sommes venus chercher aujourd'hui. Si vous vous rappelez, Dieu nous a aimés, c'est comme ça qu'il a aimé nos parents, et il leur a donné le jardin d'Éden. Ils mangeaient en paix, ils buvaient en paix. Mais la désobéissance a fait que l'homme a failli à ce que Dieu lui a donné. Donc, bien aimé dans le Seigneur, il va falloir que nous recherchions l'esprit de paix et que l'esprit du Christ et les qualités de l'esprit que Dieu lui a donné soient notre partage et que la paix du Christ soit avec vous. Mais les vers j'y Baba, mets-toi, dis-toi, rien, mets-toi, clé de vie, ton melon. Agunwe si ayin to wayin na ji po wayin na dadan we mi na dimo be ye yen akati wayin na de pepe mo ikire ti fi to me na jiwo eyin wayin na to ta fi gbe to ton ta pa jire le to me pe ye to ruru wo to ronu to jijo o me to li vive wo e kan pe pon wa na pe to ni sise mi ohun tàrin Kristi Jésù. Mo la rí gbé jáde, a tún rí gbé jáde nínú ìwé 1 Corinthians chapter 13, verse 4. Kan tí ìfẹ́ jẹ́, lọ gbé jáde, 1 Corinthians chapter 13. Ìfẹ́ a máa mú sùúrù. Ìfẹ́ a máa mú sùúrù. A sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara. Ìfẹ́ kì í ṣe ìlara.
ìfẹ́ kìí sọ̀rọ̀ ìgbéraga. Àwa ní o, ìfẹ́ kìí ṣe ìgbéraga. Kìí fẹ̀. Ìbẹ̀rẹ̀ tẹ̀dọ́ sí lọ́kọ́ jáde wá. Àmì. Ìfẹ́ kìí fẹ̀. Kìí wà ìtàn. Kìí wà ẹ̀tọ́. Kìí wà ohun ti ara rẹ̀. Ìròyìn làwọn ò ń ti ara wa là ń wá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọ́ fún ara wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ, ohun ti ara wa là ń wá. Àwa tẹ̀lé kejì wa. Ẹ jẹ́ ká tètè jí kò nínú orin kò yìí. Continue. A kì í mú bínú. A kì í mú ọmọ Ọlọ́run bínú. Bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú. Kì í nírò búburú sí ní kejì ẹ. Kì í yọ̀ sí àìṣòdodo. Òdodo. Ṣé òdodo? Olúwa àkójọ kó fi ìbàlẹ̀ orí kankan wa. Àmì. Ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. A máa yọ̀ nínú òtítọ́. A máa farada ohun gbogbo. A máa fa ohun gbogbo. A máa gba ohun gbogbo gbọ́. A máa gba ohun gbogbo gbọ́. A máa retí ohun gbogbo. A máa retí ohun gbogbo. A máa fàyàrá ohun gbogbo. A máa fàyàrá mọ́ ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láyé. Ìfẹ́ kì í yẹ̀ láyé. Bí o bá ṣe pé ìsọtẹ́lẹ̀ ni. Ìfẹ́ ni ó ga jù lọ. Gbogbo nǹkan á kọjá lọ. Ṣùgbọ́n. Wọ́n dópin. Yóò dópin ṣùgbọ́n. Bí o bá ṣe pé ẹ̀bùn ahọ́n ni. Wọ́n ó dákẹ́. Dákẹ́. Bí o bá ṣe pé ìmọ̀ ni. Yóò dásán. Yóò já sásán. Nítorí àwa mọ̀ ní apá kan. Lọ́wọ́ báyìí, à ń mọ̀ ní apá kan. Àwa sì ń sọ tẹ́lẹ̀ ní apá kan. À ń sọ tẹ́lẹ̀ ní apá kan. Ṣùgbọ́n nígbà tí èyí tí ó pé bá dé. Ṣùgbọ́n nígbà tí èyí tó pé tó bá Jésù ló pé. Ìgbà tó bá pé tó bá wá. Èyí tí ṣe ti apá kan yóò dópin. Jésù ló pé. Ó pé ohun gbogbo. Àwọn ọmọ ènìyàn a pé nínú ohunkóhun. A pé nínú ohunkóhun. Ó sì yẹ ká pé nínú ohunkóhun. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Prophet Isaiah ń sọ sórí Jésù nínú chapter 42 yẹn. Ẹsẹ̀ kìíní níṣẹ́ kẹrin. Lọ́n gbé jáde. Wo ìránṣẹ́ mi. Sáwo ìránṣẹ́ mi. Ẹni tí mo péró. Ẹni tí mo ń péró. Àyànfẹ́ mi. Àyànfẹ́ mi. Àyànfẹ́ mi. Ẹni tí inú mi dùn sí. Ẹni tí mo ń yọ̀ sí. Mo ti fi ẹ̀mí mi fún. Ọlọ́run á ti fi ẹ̀mí rẹ fún Jésù Kristì. Òun ó mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. Ó máa mú ìdájọ́ wá fún àwọn kí ni àwọn kẹfèrí. Òun kì yóò kígbe. Òun kò ní kígbe. Bẹ́ẹ̀ ni kì yóò gbé ohùn sókè. Kò ní gbọ́ wọn sókè. Bẹ́ẹ̀ ni kì yóò jẹ́ kí a gbọ́ ohùn rẹ̀ ní ìgboro. Kò jẹ́ ká gbọ́ ohùn rẹ̀ ní ìgboro. Iyì fífọ́ ní ohun kì yóò ṣẹ́. Gbogbo nǹkan báyìí a ti rí. Àti rí kà nínú chapter 11 pẹ̀lú tí wọ́n tún pé Sal. Behold my servant. Chapter 72. Behold my servant. Ẹsẹ̀ kìíní ìkẹta. Whom have uphold my elect, in whom my soul delighted, I have put my spirit upon him, and he shall bring forth judgment to the Gentiles. This can be done because our Lord Jesus Christ is perfect. When someone is not perfect, that is when he will do all that love does not do. And what love does not do is love does not hate.
love does not fail, and love is not self-centered, and love does not think evil of fellow human being. Rather, you must think of the good of everyone. Why not the other? As a job, Olo Manos Vehune. Why, oh, why, Mano Yigo? Emma son of Cla. Emma no hair, Ede, who are no jago. Dada, why not give a grossido? Why not? I mean, not Timo. Not a gang was on, why not talk to him? But no call you out, got a ton of me. Pasteur nous demande que l'amour que le Seigneur a pour nous, ses créatures, cet amour, c'est ça que nous devons rechercher. Il est parti dans le livre de 1 Corinthiens chapitre 13, verset 4. Il a dit, donnez toutes les qualités de l'amour. L'amour ne se vante point. L'amour ne se fâche point. L'amour ne cherche pas son propre intérêt. L'amour cherche l'intérêt des autres. Si tu as l'amour, tu as accompli toutes les lois. C'est pour cela, bien aimé dans le Seigneur. Aujourd'hui, si nous regardons l'amour que Dieu a pour nous, en nous envoyant son Fils unique, afin que nous soyons sauvés. Bien aimé dans le Seigneur, nous devons nous inspirer de ce que c'est que l'amour, pour que cette qualité d'amour soit notre partage. Car la racine de notre Église est basé sur l'amour. Car si tu as l'amour, tu as tout. Que l'amour de Dieu soit notre partage. Ọlọ́run si ìdájọ́ rẹ fún ọba. Ọlọ́run ti fi ìdájọ́ rẹ fún ọba. Àti òdodo rẹ fún ọmọ ọba. Bẹ́ẹ̀ni. Òun ó máa fi òdodo ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ. Ọmọ ọba, wọ́n fi òdodo fi ìdájọ́ fún ọmọ ẹ̀kọ́ ṣe pé wọ́n wí pé kẹ́mọ̀ gbọ́ pé wà nínú chapter 11 ni òun ṣe ìdájọ́ sí mo gbọ́ ń pé wọ́n sọ ń pé rárá ọmọ mi kì í ṣe ìdájọ́ sí nǹkan tí kò rí sí nǹkan tí kò mọ̀ àwa ọmọ ènìyàn à ń ṣe ọba lúwa kó dáyé wá. Àbí. Yóò sì máa fi ẹ̀tọ́ ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Yóò máa fi kíni? Rìpítàdà. Yóò máa fi ẹ̀tọ́. Yóò sì máa fi ẹ̀tọ́. Yóò sì máa fi ẹ̀tọ́. Ṣe ìdájọ́ àwọn tálákà rẹ̀. Fi ṣe ìdájọ́ àwọn tálákà àti. Àwọn òkè ńlá yóò máa mú àlàáfíà fún àwọn ènìyàn wá. Bẹ́ẹ̀ni. Àti ẹ lọ sí ẹsẹ̀ kẹwa mọ́kànlá. Àwọn ọba tá ṣíṣì àti àwọn erékùṣù yóò mú ọrẹ wá. Ló máa mú ọrẹ fún tàbí òun wá fún. Àwọn ọba ṣe. Àwọn òye tó kú ní ìlú jíjìn wá. Wọ́n mú tùwàlé òróró. Àti kíni àti gold wúrà fún ọmọ tàbí owó ó já sí ìṣẹ́gun ààbò kí nǹkan burúkú wọn ṣe sílẹ̀ sí àfi ọ̀rọ̀ ìmọ̀ wúrà ó jẹ́ ogo nínú ogun ó já sí ọba fún wúrà wà nínú ogo láti fún ogo jésù àwọn fìyẹn fi fún ní góòlù àti tùwàrí láti fún ní ọ̀nà láti ọ̀nà ẹ̀ láti gbé ogo ẹ̀ ga ẹni mímọ́ ni ẹ̀jẹ̀ ẹ̀ka afitare sí ọlúwa kó jọ ọ́ kó máa fún ọ ní ìtumọ̀ oríṣiríṣi àwọn qualities tó ti ń gbénú kí sì jésù
ta ba nkan pe Jesu gbe nu mi Jesu gbe nu mi an paro a so ti to fun ara wa je Jesu gbe ninu re ngbe ninu mi mo tun dese o tun dese Jesu ki dese ren dese je ka jo ese wa ka sako dunu ese fun iranti ti bibi Kristi ta n se lonii kọkan akọ pada si olugbala wa ka ma fi ese wa lori ti Jesu Kristi ọba wa ka ma sin ni otito ododo nkan ti Kristi fẹ ni nkan ti wọn ka fun wa ninu chapter 11 yen je o ye ka te sumo ka te se bi ohun naa Olúwa kó fún wa ṣe. But the righteousness shall he judge the poor and reprove with equity for the meek of the earth. This also is seen in Psalm 72, where it talks that the king give thy judgment, O God, and the righteousness unto the king's son. Verse 10 says, the king of Tarshish and of the Isos shall bring forth presents to him. And when you see the three wise men, when they came to herald the birth of our Lord Jesus Christ, they came with gifts that has a lot of significance: oil for protection, gold for honor, and the other one for divine law. These are the qualities of our Lord Jesus Christ. As we are marking the birth of our Lord Jesus Christ today, are we moving away from sin? Are we shunning sin in our life? And if you continue to sing that song, our Lord Jesus Christ is living in me, our Lord Jesus Christ is dwelling in me, and yet you are still in sin, you are deceiving yourself, you are mockers of that word. Our Father is urging us today for us to continue to remember the birth of our Lord Jesus Christ and its significance. We must move away from sin. We must embrace the love of God in totality. The grace to do the will of God will be given to us in Jesus' name. Kaka Angela te kukute Jesse wa. Kaka ni atun jale lati gbogbogbo e. Ah. Tanu so tanu wa nbe. Tani kaka ti jale lati kukute Jesse wa. Gbogbo kan jẹ lati ẹka kan jẹ ti gbogbo ẹ Jesu ni baba mi ni lati ìdílé Dáfídì ti kó wa Josefi lati ìdílé Dáfídì ni gẹ́gẹ́ bí àwọn òwúlúù ti sọ jáde ti pẹ́ kíkí Jesu tó wá sáyé nínú ìjìnlẹ̀ ní àyè tá n sọ orí mẹ́tàlélógún ẹsẹ̀ karùndé kẹfà. Sáwo. Ọjọ́ ń bọ̀ ni Olúwa wí. Ọjọ́ kan Olúwa wí. Tí èmi ó gbé ẹ̀ka òdodo sókè fún Dáfídì. A gbé ẹ̀ka nǹkan jọre dídé láti èkúté Dáfídì. Yóò sì jẹ ọba. Yóò sì yára. Yóò sì ṣe rere. Yóò máa ṣe rere. Yóò ṣe ìdájọ́ àti òdodo ní ilẹ̀ náà. Yóò máa ṣe ìdájọ́ ìtàn òdodo lórí ilẹ̀ náà. Ó tún jáde bẹ̀. Ẹni mímọ́ ni Jésù. Ẹni mímọ́ ni ọkàn mímọ́ ni ọba iye ni. Ẹni bá fẹ́ sí Jésù àtọ̀nà tó mọ̀ rẹ̀kẹ̀kẹ̀. Jésù ẹni mímọ́ ni ọkàn mímọ́ ni ọba iye ni. Ẹni bá fẹ́ sí Jésù àgbọ̀nà tó
Hallelujah. Hallelujah. Behold. Ta wa fe si Jesu. Agboro jo Jesu. Emi mo yin, ti o ba ni mi mo yin, o le ba wo ijoba o. Okan mi mo ni, ti o ba ni okan to mo. Ti okan e ko mo si ni keji re. Ti o ba ni mi, Jesu ko le gbe wo ni ijoba hun re. Oba iye ni. Oba iye ni. Iye aye ra re. Ìjọba ti ro sí láyé kò ní parẹ́ lórí ayé pẹ̀lú ọ̀run ẹni tí wọ́n fẹ́ sin Jésù nísì gbọ́ ọ̀nà tó mọ́ tete má tún gbogbo ọ̀nà rẹ ṣe yẹ kí ìwádìí ọ̀rọ̀ olúwa kó máa balẹ̀ rẹ̀ sáfikò nínú ẹ̀ṣẹ̀ Jésù ń pè ọ́ wá sẹ́dọ̀ Jésù àwọn nínú ibùgbé ìfẹ́ rẹ̀ ìpè ibùgbé ìmọ́lẹ̀ branch, and a king shall reign and prosper and shall execute judgment and justice in the earth. If you want to serve our Lord Jesus Christ, you must go on a straight lane. You must observe a clean slate. You must abstain from sin, because our Lord Jesus Christ is the Lord of light, is the peace of peace. He's the only one that can give you peace. Our God Almighty is the God of life. Come unto the light perpetual of God. Come unto eternal life. Come unto eternal peace. Jukwe yewe. Yi wajida to ena holu. Bero to do to ekran fi a holu ton.
ẹwọ́n náà ìjọ tó dọ́tọ̀wọ̀ ẹ̀rún láwọn mẹ́tò ilẹ̀ ìrọ́sọ ìlú gbọ́ dọ́tọ̀wọ̀ ìyàlẹ̀ tán trọ́flẹ̀m mẹ́rẹ́fẹ́lẹ́ ọ̀tọ̀ òun wáyé náà sí afọ́rọ́ tìrẹ́ tó lù kàn dọ̀tà tàmí náà dì wáyé náà mọ̀ náà kristi wáyé náà wẹ̀ ẹ má ẹ mọ pẹ̀tọ́ mọ pẹ̀tọ́ tàbí ẹwọ́n àsọ́jà òkú tẹ̀mẹ̀ náà mi wulẹ̀ láyé ìwọ́n àmì tó ń tù àfọ àwòtọ́ lọ àhọ́rọ́ táìsì ọ̀pọ̀ lè pọ́jú ọ̀pọ̀lọ́ ẹ̀nu náwá àhọ́rọ́ sẹ́bà pọ́jú ọ̀pọ̀lọ́ ẹ̀tọ́ kọ́ ẹwà ẹ jẹ́ ohun tó dàgbé náà tí ìnáwó ní àtòjọ́ jẹ́ báyìí tó wọ́n iná ọkọ̀ tó lukọ̀ yìí náà tó wẹ̀ wúwẹ̀ àlẹ́ tó iná tó nùkàn yìí. Bien aimé dans le Seigneur, comme vous l'avez entendu, le pasteur, le révérend nous interpelle que le Christ c'est la justice, c'est l'amour, c'est la paix. Quand nous aimons Jésus, pensez le péché. Le Christ n'aime pas le péché, car sa justice est droite. Donc, bien-aimés dans le Seigneur, nous devons rester dans la droiture et manifester l'amour. Car, comme la parole de Dieu nous le dit, si tu as Christ en toi, qui est venu pour toi, qui a été envoyé pour toi, tu dois avoir ce qu'on appelle les pensées du Christ, l'amour du Christ. Et l'amour du Christ doit te faire fuir le péché. Car tu ne peux pas dire que tu es un enfant du Christ et que tu peux vivre encore dans le péché. Bien-aimé dans le Seigneur, puisque Dieu nous a aimés et nous a envoyé le Christ, et le Christ, sa justice est droit, soignons dans la justice et dans la droiture. Au nom de Jésus. Ok. Amen. Bon, il y a un peu de croix. Timothée. SS 17. Eva Mika. Adiri. Ah. Ṣùgbọ́n kìí ṣe nísinsìnyí. Kìí ṣe nísinsìnyí. Èmi sì wò ó. Èmi sì wò ó. Ṣùgbọ́n kò súnmọ́ tòsí. Kò súnmọ́ tòsí. Ìràwọ̀ kan yóò ti inú Jákọ́bù jáde wá. Ìràwọ̀ kan láti inú Jákọ́bù wá. Ọ̀pá aládé kan yóò sì ti inú Ísíráélì dìde. Ọ̀pá aládé kan sì ti inú Ísíráélì dìde. Yóò sì kọlu àwọn igun Moabu. Hallelujah. Hallelujah. Jésù ni. Jésù wa ni. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Jeremiah 23 verse 5 to 6 yẹn. Ìwé Nọ́ọ̀mù àti Mósè náà tún sọ. A ti fi hàn. Avoir ce qu'on appelle. Ni Mósè ń sọ fún àwọn ènìyàn. Ọlọ́run yóò mú nínú ọkàn yín. Les pensées du Christ. Ti ṣe orúkọ yín. Deuteronomy chapter 18 verse 15. 18 verse 15. Tu peux vivre encore dans le péché. But not now. There shall come a star out of Jacob, and a scepter shall rise out of Israel, and shall smite the corners of Moab, and destroy all the children of the Sheth. Numbers chapter 24, verse 17. Wait to Deuteronomy. Ori meji dilogun asese 15 de 18. Olúwa wí fún Mósè ń pé. Fún mi rere ní èyí tí wọ́n
sọ. Ọlọ́run wí fún Mose pé a gbé orí kan dìde láàrin àwọn alákùnrin rẹ̀. Bí ìwọ. Èmi ó sì fi ọ̀rọ̀ mi sí lẹ́nu. Mà á sì fi ọ̀rọ̀ mi sí lẹ́nu. Jésù ni ó ń sọ níbẹ̀. Èmi ó sì sọ fún ọ gbogbo èyí tí mo pa láṣẹ. Òun ó sì sọ fún ọ gbogbo èyí tí mo pa láṣẹ. Jésù ó sọ fún gbogbo tí ó pa láṣẹ. Yóò sì ṣe. Ẹni tí kò bá fetí sí ọ̀rọ̀ mi. Tí wọ́n máa sọ ní orúkọ mi. Èmi ó bèrè lọ́wọ́ rẹ̀. Lọ àkóṣàánú fún wa. Ẹ̀kọ́ tí Kristi máa fún wa. Sábà gbà á. Ọ̀gá ògo Ọlọ́run wa ń bọ̀ á bí wa léèrè. And the Lord said unto ta ń gbọ́ nígbà ṣe ìdájọ́ fún wa gbogbo ìwà tá a rí inú Kristi Jésù ó sọ sí ọmọ ènìyàn tó fẹ́ tẹ̀lé Kristi Jésù tó gbọ́ máa ń ṣe gẹ́gẹ́ bí máa rí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí a máa rí inú ọ̀rọ̀ rẹ̀ ìròyìn gbígbọ́ rí nínú ìrìn rẹ̀ nínú ẹ̀sìn rẹ̀ nínú ìwà rẹ̀ àfi rí ẹni tí ó jẹ́ olódodo tàbí ẹni búburú ṣé òdodo ṣé òtítọ́ máa bẹ̀rù olúwa rẹ̀ á sì di ẹ̀họ́n mú àmì gbogbo iṣẹ́ tí ń fa ìṣubú tá a tẹ̀ ń bá ènìyàn ọlọ́run wa bá a ṣẹ́gun pátápátá. I will raise them up a prophet from among their brethren, like unto thee, and will put my words in his mouth, and he shall speak unto them all that I shall command him. And it shall come to pass that whosoever will not hearken unto my words, which he shall speak in my name, I will require of them. The Lord will raise a prophet, and this prophet is our Lord Jesus Christ, among his people, the Israelites, and he will tell them what is expected of them by God. And whoever refuses to listen to the word of God from our Lord Jesus Christ, the Lord will ask them, and so also to us celestials. The Lord of God, the word of God has been given to us by his eminence, and whoever fails to hearken to this word, the Lord God Almighty will ask of us. Nísìsì, ẹ jẹ́ kàkà gbé ẹsẹ̀ keje ti ìwé prophet. Ṣùgbọ́n kò súnmọ́ tòsí. Ẹsẹ̀ keje ilé kẹwàá. Màálù àti kíárì yóò máa jẹ pọ̀. Ọmọ wọn yóò dùbúlẹ̀ pọ̀. Ọmọ wọn máa dùbúlẹ̀ pọ̀. Kìnìún yóò sì jẹ koríko bíi màálù. A rí ẹ nínú ayé tuntun tí ń bọ̀. Nínú ọ̀run súnmọ́ tòsí. Ọlọ́run ti dá ọ̀run méje. Ṣé ká máa yọ̀? Ìràwọ̀ kan yóò ti inú. Ọ̀run méje fún ògo Jerusalem. Jákọ́bù jáde wá. Nígbà tí a wà nínú ayé tuntun. Ìràwọ̀ kan ayé ti kún fún ìmọ̀. A jẹyà sí inú Jákọ́bù wá. Ọ̀pá aládé kan yóò sì ti inú Ísírẹ́lì dìde. Àwọn oríṣi búburú. Ọlọ́run á sì jù wọ́n sínú ìgbó. Yóò sì kọlu àwọn ìgò Moabu. Hallelujah. Jésù ni tábà mú ọ̀rọ̀ ló wá ṣe. Jésù wa ni. Àwa ni ẹni kìíní tí wọ́n bá jù sínú tuntun. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ẹni kí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ ló wá. Tí ń jẹ ọ̀rọ̀ ló wá náà sódì. Ṣùgbọ́n ìṣèfihàn nìkan. Ọ̀rọ̀ ló wọ́n sọ. Gbogbo ọ̀rọ̀ tí à ń gbọ́. Ni Mose ń sọ fún àwọn ọmọ ẹ̀tẹ́nu àwòrí.
Olorun yo mu ninu okan yi sile ni iwe mo le pensée de Dieu ka sare fi ka di won mu dada niwe kama rin ninu re to pe oju oluwa n wo ise oruko kan wa ojojumo gan ma maleka won ko awon ise wa awon ise wa ngun ke ro baba lókè ọ̀hún a ní orin kan tí sọ bẹ́ẹ̀ tí èmi fún gbogbo iṣẹ́ yóò máa padà sọ́run dídá búburú ẹ̀jẹ̀ ká ṣọ́ra sínú àwọn ọmọ ọ̀rọ̀ tá à ń sọ gbígbọ́ tá à ń ṣe kàbíkà tá à ń ṣe ojú olúwa ó ti ṣí sílẹ̀ sí pé ọba wa tá à ń sìn ọba kíkìí sùn ọba kíkìí rẹ̀ ọba kíkìí tògbé ọba kíkìí darúgbó ni ọba ìyà nípẹ̀kúni òun ni olùṣọ́ ẹ̀mí wa lórin gbogbo òun ní ọ̀lúwa wa tó jọ ọ́ kó máa mí sí orí kankan ní ojoojúmọ́ ayé wa àmì nítorí tábà gbọ́ràn ọlọ́run tábà rìn nínú ọ̀rọ̀ náà ọ̀run tuntun tó ló ń bá gbé kalẹ̀ nínú ayé tuntun tábà tẹ̀lé ọ̀rọ̀ yìí tábà mú ọ̀ṣẹ́ àlèbá ọlọ́run ìjọba wọn ti wà nínú ayé tuntun tí ọlọ́run wa ó fẹ́ sọ kalẹ̀ fún wa ní ìwé ti ìwòrí Isaiah chapter 65 from 17 to 25. Sáwò ọmọ ènìyàn. Èmi ó dá ọ̀run tuntun àti ayé tuntun. Màá dá ọ̀run tuntun àti ayé tuntun. A kì yóò sì rántí àwọn ti ìṣáájú. Àní tún rántí àwọn ti ìṣáájú mọ́. Bẹ́ẹ̀ ni wọn kì yóò sì wá sí àyà. Àní tún àmọ́ kò ní wá sínú àyà wa mọ́. Ṣùgbọ́n kí ẹ̀yìn kí ó yọ̀. Ṣùgbọ́n káwa tí o ti ń jẹ́ tolúwa ká máa yọ̀. Kí inú yín kí ó sì dùn. Kí inú wa kó máa dùn. Títí láyé nínú èyí tí èmi ó dáa. Títí ìgbà tí nǹkan tí nǹkan ń bá dá. Nítorí kíyèsí. Nítorí jẹ́ ká kíyèsí. Èmi ó dá Jerusalemu ní inú dídùn. À ń dá Jerusalemu ní inú dídùn. Àti àwọn ènìyàn rẹ̀ ní ayọ̀. Àwọn ènìyàn rẹ̀ wà nínú ayọ̀. Èmi ó sì ṣe àríyá ní Jerusalemu. Yóò sì máa ṣe àríyá nínú Jerusalemu fún wa. Èmi ó sì yọ̀ nínú àwọn ènìyàn mi. Ọlọ́run á sì máa yọ̀ nínú ọ̀yàn rẹ̀. A kì yóò sì gbọ́ ohun ẹkún mọ́ nínú rẹ̀. Èyí rán mi létí orin kan. Ọmọ yo bàbá ń yọ. Ọmọ yo bàbá ń yọ. Bàbá wa yọ. Kọ́yà tó gbé orin gẹ́rẹ́ fún wa níkúnkún. A ó máa jó, a ó máa yọ. Àlùyà, a ó máa kọ. Nígbà tí wàlé káyọ̀ pẹ̀lú rẹ̀ ayọ̀ mímọ́ la ó máa kọ́ mímọ́ la ó máa kọ́. For behold, I create a new heaven
and a new half, and the former shall not be remembered, nor come into mind. But be ye glad and rejoice forever in that which I create. For behold, I create Jerusalem a rejoicing, and a people a people of joy. And I will rejoice in Jerusalem, and joy in my people, and the voice of weeping shall no more be heard in her, nor the voice of crying. Because God has promised to create a new world, and in this new world, the cow and the bear shall feed, their young ones shall lie down together, and the lion shall eat straw like the ox. That is when peace of God will reign supreme, because by then, the Prince of Peace, our Lord Jesus Christ, will have taken absolute control of the world. And those who are not candidates of this new world, this new Jerusalem, they'll find themselves in hellfire, where they are the gnashing of teeth, and they'll burn in the furnace of fire. When we are in this new world, nobody will have evil mind towards his neighbor. And there will not be any evil doing at all. And everyone will have the righteousness of God, and our mind will be pure and clean. Nígbà ayé Herodu ọba. Nígbà ayé
road of back. Yes, Kesi. Àwọn amòye kan ti ra ìlà oòrùn wá sí Jerusalem. Àwọn amòye kan ti láti ọ̀hún wá. Wọ́n bèrè wípé níbo ni ẹni tí Abi ti ṣe ọba àwọn Júù wà. Wọ́n bèrè pé níbo náà ti bí ọba àwọn Júù. Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn. Ó ṣe kí ó ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn. Àwa sì wá láti foríbalẹ̀ fún. Àwa sì wá láti ìlúgo. Nígbà tí Eródo ọba sì gbọ́. Nígbà tí ọba Oródo gbọ́. Ara rẹ̀ kò lélẹ̀. Títí kí ni ara rẹ̀ kò lélẹ̀. Àti gbogbo àwọn ará Jerusalem pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká dúró síbẹ̀ náà láti ṣe àlàyé. Ara rẹ̀ kò lélẹ̀ mọ́. Nítorí pé ní èdè Hebrew, Christ túmọ̀ ni ọba. Jẹ́ ọba kan tún bọ̀. Tó tún ju ọba ni ọba tó jẹ lọ. Òun ló fa ijò yìí wá. Ló fi pàṣẹ. Kó máa pa gbogbo ọmọdé kéèké. Nígbà tí wọ́n máa pa ọmọdé kéèké. Wọ́n wá Jésù ó lọ́mọ wà láàrin wọn. Kò ní sí ọba kan mọ́. A ṣì wèrè. Àwọn ọlọ́run gbá ṣòro láti ti ṣe iṣẹ́ rẹ̀ ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀ àwa máa rìn èdè ní àlàlà àlágbàgbọ́ wọn yóò ṣìnà wọn bá ṣẹ́ o. God works in a mysterious ways. The ways of God is beyond the comprehension of human, because when the three wise men came to Bethlehem of Judea to herald the birth of our Lord Jesus Christ, it was the time of King Herod. And we are told, hearing this, that a new king is born. He was restless. And he came out with a decree that children born within a certain age should be killed. But God works in a mysterious way. And our Lord Jesus Christ was preserved because of the mission God asked for him on earth. Kia kia, Olorun ti pàṣẹ fún Màríkà ẹ̀ láti jíṣẹ́ fún Joseph dìde gbé ọmọdé yìí pẹ̀lú màmá ẹ̀ ẹ̀ lọ sí àbò kíá kíá ẹ̀ lọ ṣe àbò ní ìlú Egypt. Ẹ wá kúrò ní ìlú Egypt ti padà sí Bethlehem nígbà tí ọba yìí wá ti kú. Ọ̀nà tó Olúwa gbà ṣòro ènìyàn kò mọ iṣẹ́ Olúwa. Ọwọ́ máa rí dì ní ó mọ gbogbo ṣáájú gbogbo. Olúwa kò jọ kó máa gbà á là kó ní gbogbo ewu burúkú ayé yìí. Àmì. After Herod passed this deceit, the angel of the Lord went to Joseph and Mary and asked them to go into exile in Egypt to preserve the soul of our Lord Jesus Christ. The ways of God is beyond human comprehension. May God deliver us from all evil plans in Jesus' name. Ọba Herod, ọba tí ń jòhun ni, kí jòhun ẹ̀ ó mú ṣègbé, tó pé ó fẹ́ pa ọmọ Ọlọ́run. Ìgbà tó ti ní èrò, ó ti ṣe, ṣùgbọ́n Ọlọ́run kò fún un ṣe. À ń dẹ́ṣẹ̀ nípa ọ̀rọ̀, à ń dẹ́ṣẹ̀ nípa gbígbọ́, à ń dẹ́ṣẹ̀ nípa gbígbọ́ ọ̀rọ̀ sísọ ṣe. Olúwa, kó ṣọ́ ahọ́n wa yìí tó jẹ́ ẹran kékeré kan nínú ẹnu wa. Kìkì iná ìbí ni. Ahọ́n yìí la fi ń súre
yọ̀hán yìí la fi ń bú ènìyàn àfi ń ṣe pé olúwa ni ó ṣàánú fún wa àwọn yìí tí ọlọ́run gbé sínú ẹnu àyè òun ń fà wàhálà bá wa ẹ jẹ́ ká jagun against àwọn yìí ká wọ́n ṣe wà nínú ìṣubú tara tẹ̀mí. The tongue is very small, yet it is very poisonous. It is so powerful. It can bless and it can curse. It can set us loose from problem and it can also bring problem unto us. The grace of God to use the tongue wisely will be given to us in Jesus' name. Àtún ní ẹ̀sìn láàárọ̀ ní aago mẹ́wàá àní pẹ́ sí ìwà sọ mọ́ ṣùgbọ́n díẹ̀ nínú ọ̀tẹ́ ẹ̀gbọ́ yìí àìsọ̀rọ̀ púpọ̀ fún ọmọ ènìyàn àti ọmọlúàbí ọ̀rọ̀ mọ́ tètè yé díẹ̀ tá a gbọ́ yìí wọ́n bẹ ọba Ẹ̀dùmarè kó kọ sínú àyà kankan wa. Àmì. Because kamu ọ̀rọ̀ ọlọ́run ṣe nínú ayé wa. Àmì. Tí gbogbo ọtí jáde ọjọ́ ti ẹnu Olúwa ẹ jẹ́ kó máa yó wa ká máa nínú inú dùn láti máa gbé ìfẹ́ bàbá ti láéláé kí ọba olùbùkún tó hàn olùgbàlà wá sí ayé fún wa kò ní padà mọ́ ó ti kú ó ti jìyà àti pa ó ti gùnkè lọ sókè ó ti wà lọ́wọ́ ọ̀tún bàbá rẹ̀ ń dúró rẹ̀ ká dúró sórí àpáta ẹni tí ó dúró sórí àpáta ní orí Jésù ní ìjọ kẹyìn máa rí pẹ̀lú ojú mi Jésù Kristo olùgbàlà mi yìí kìí ṣe pẹ̀lú ojú ènìyàn mi gbàtí Jésù á dìde olùdáǹde mi á dìde ìkẹyìn lórí ayé pẹ̀lú ojú mi máa rí ebi tá a kọ sínú ìwé Job chapter 19 from verse 25 pẹ̀lú ojú mi máa rí ẹ̀mí mi ń wá rìnrìn lọ́wọ́ báyìí Olúwa kó jọba nínú ọkàn wa. Gift ńlá tí mo ń lè fún yín ni Jésù mi ni Ọlọ́run mi tí mo gbẹ́kẹ̀lé ẹ̀yin náà gbẹ́kẹ̀lé Jésù á ṣe gbogbo fún yín. Àmì. Á mú yín súnmọ́. Àmì. A máa gbé nínú wa wà náà máa gbé nínú ẹ̀mí rẹ̀. Àmì Jésù. Òun pẹ̀lú wa á dí ọ̀kan ṣoṣo ní ẹ̀mí. Àmì. Gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa parẹ́ kò nínú ayé wa. Olúwa kó súre fún yín kọ̀ọ̀kan yín. Àmì. Wọ́n mi tún dé yín ṣe. Àmì. Àwọn tó wà ní ìpọ́njú ayé Olúwa kó fẹ́ dànù pátápátá. Àmì tó wà ní ìrètí. A ti gba nǹkan lọ́dọ̀ Olúwa. Bí o lè tó, kò sí kan tó lè fún Olúwa tó ń gbogbo níbẹ̀ ní ìkàwọ́ rẹ̀. Mọ pẹ̀lúkọ Jésù Kristi kó ṣe fún gẹ́gẹ́ bí ìbòrè yìí. Àmì Jésù. Ayọ̀ yín kò rí kúnkún. Àmì. Ọdún yìí sì ń lọ sópin. Oh yes. Ní ọjọ́ díẹ̀ nísìnyí àbọ̀sí ọdún tuntun ọba Ẹ̀dùmarè ọba Àlùfẹ́ pàrọ̀ ọ̀fẹ́ kó mú gbogbo àlàjà ọdún náà. Àmì Jésù. Ní ọdún tuntun. Àmì. Olúwa kó àṣẹ ológo. Àmì. Ọdún náà kó sọ di ọdún ayọ̀ fún wa. Àmì. Ọdún náà kó rọrùn fún wa. Àmì. Gbogbo nǹkan tá a máa fẹ́ dáwọ́lé kó máa di ṣíṣe. Àmì. Olúwa mi máa bá a rí gbé. Àmì. Kò ní kàn yín sílẹ̀. Àmì. Kò ní kàn á sílẹ̀. Àmì. A máa rìn ìrìnàjò ayé wa pẹ̀lú rẹ̀ títí láéláé. Àmì. Kọ́ Jésù wà wá. Àmì. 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 May the Lord God Almighty continue. In Jesus Christ, no go. Hallelujah.
nigbati gbogbo aye owo le fun adura leyin ounje emi gba enu supiro ajawo Aja ki a wole fun adura Jehovah Jesus Christi Michael Imimo oro ati iye otito ati ododo Olorun ajodun adupe nitori te to ka waye lodun yi e ti ran oro yi si wa laarin ajodun na Je ko sesu iye ninu wa Omo re baba wa ti e fi oro na ran nipa to ba n di eni yiye awa ta gbo ajade ni itan nipa ti awa ti a gbo oro na ti a ba n wo ile ogo omo re baba wa ti e fi ran ma jo de ni itan ati sodun yi Je ki amodun ko soju emi wa. Amen. Ki emi wa ko se opo re. Amen. Oro na ta gbo je ko yi wa nisisiyin. Amen. Nikehin ki oro na ko yi wa ka le di alaye okan. La iloruko Jesu Kristi Oluwa wa. Amen. Owo iba Owo iba Hello Hallelujah Mi ki hallelujah Mi ki hallelujah gidi gidi Yeri ki hallelujah Bi o si se bi mi mi fo Yeri do wi wo Bi o si se bi wo wa kru no wa pa Hallelujah, si se dire mi me poni do, Ma da yi hu ba yi ni
da iru ni gojo me twa iho me budu ya ya wa ni dudu pe twa iho me budu ya ya wa ni dudu ene udu we iru wa ni we o mi Modo, yeah, we know who told us all. As all, yeah, my God, you do. Me do we be me all. Mi do we be mi o, nu mo ta je mi do we be mi. Mi we do we be mi o, nu mo ta je mi do we be mi. Pasi ye bu pomo, adoji ma we, suti lono, suti di ma we amaranjodi. Adoji ma we, suti lono, suti di ma we. Amaranjodi ati lo wezon wa wa do boje suti di ma we amaranjodi ati lo wezon wa wa do boje sakani da wa je o awa e dongo gube me na kido ojo ba si bi mi do he awa ba do ijo ha do awa ba be Nyeto hore kamyo doha, nyeto hore kamyo gaga. Ei mi twa yo kwe kaka, ene we hazo mwa wangba anje kwe tia. Ei mi twa yo kwe kaka, ene we hazo mwa wangba anje kwe tia. We're not bad, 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 we're not bad,
Sọ́fà lẹ́yìn ọ̀rọ̀ rẹ la mú ẹ̀bùn wa wá olúwa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà gbogbo ìdílé ìran ẹbí ìlú orílẹ̀-èdè tó náwó sílé bí wọ̀nyí kú ògo ọlárẹ olúwa báwa bùkún wọn ire nikẹ́nìkọ̀kan mú lọ sílé àlàáfíà ni kó bá a lọlé ìbùkún ọlọ́run kó bá a lọlé ìre náà tí bàbá sún fún wa lónìí kó mọ wa lórí jésù olúwa wa. Kí olúkálùkù ṣe àtúnṣe níbi tí wọ́n dúró sí ẹ fetí sí ìfilọ̀ pàtàkì yìí. Nígbà tí àwọn bàbá wa ń ṣètò oúnjẹ olúwa lọ́wọ́
wọ́n ní ká sọ fún wa pé wọ́n ti tún kó àwọn ọmọkàn wá ń bẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin abiyamọ àwọn ọmọ yín níwájú. Bákan náà, a rí ATM card kan ti First Bank. Ẹni tó bá sọ ATM card ẹ̀ nù, kó wá láti wá gbà á. Àwọn bàbá wa ń ṣètò oúnjẹ alẹ́ olúwa lọ́wọ́. Wọ́n ní ká sọ fún wa wípé oúnjẹ alẹ́ olúwa communion tá a fẹ́ jẹ yìí, kí a fi sùúrù ṣe. Àwọn ọmọ máa ń sọ pé ìjọ kan ṣe kọ́ bákan wọ́n ṣe bákan. Ẹ jẹ́ káwọn náà kọ́ nǹkan tó dá lára wọn. Ẹ jọ̀ọ́, tí a bá ti ṣe ẹ̀sìn tán, gbogbo àwọn ọmọ tí a fi ṣe ìfilọ̀, tí àbárí àwọn tó ni wọ́n, ọgbà ọlọ́pàá lẹ́ẹ̀ bá ti lọ kọ́ ọmọ yín o. Gbogbo kọ́kọ́rọ́ mọ́tò àti tilé èyí tí a fi ṣe ìfilọ̀ ó ṣì wà ń bí o. ATM card kan náà wà tí First Bank ẹni tó ní ti gbà á. Ó kú ti UBA àti fóònù kékèké méjì.